الحمد لله الذي خلق الأنام لعبادته وبعث أنبياءه ورسله عليهم الصلاة والسلام لدعوة الناس إلى طاعته، ثم الصلاة والسلام على خير خلق الله وأكملهم تحقيقاً لعبودية الله عز وجل، وأكملهم تحقيقاً للعبودية لله عز وجل، صلوات ربي وسلامه عليه وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الحساب. أما بعد، عباد الله، فإنه مما لا يتسرب إليه شك ولا ريب أن الله لم يخلق الإنس والجن عبثا، وأنه لم ولن يتركهم سدى، بل خلقهم لمهمة عظيمة ولغاية شريفة، ألا وهي عبادته عز وجل. قال الله سبحانه وتعالى: وما خلقت الجن والإنس إلا ليعبدون، أي ليعبدوه وحده لا يشركون به شيئا. ولهذا أتت الآيات القرآنية متتابعة تؤكد هذا المبدأ الأصيل. قال الله عز وجل: يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال سبحانه: وقضى ربك ألا تعبدوا إلا إياه. وقال سبحانه وتعالى: وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفا. بل أخبرنا الله عز وجل بأن المهمة التي من أجلها بعثت الرسل والأنبياء خلاصتها ولبها هو هذا المبدأ الكبير، وهو تحقيق العبودية لله عز وجل. وفي ذلك قال سبحانه وتعالى: ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. جعلني الله وإياكم ممن يعبدون الله حقا، وممن يتبعون نبيه صلى الله عليه وسلم في مسعانا لتحقيق العبودية لله عز وجل. أدوك فلو أباوة أترى عليكم كيولون أتيانوري كما با النبوة محمد صلى الله عليه وسلم أتبوك بأمارا النبي أتوى صحابي النبوة محمد صلى الله عليه وسلم أتبوك بأنجبان تليلان النبينا تيوفي دي جوك بين دي الكيامة ولمسا كاين كوكان وانا كنو جولوري ربه آمين. Ẹ̀yin arúsìn Ọlọ́run, ẹnu tí ó síye méjì ń bẹ́ẹ̀ kọ́dà tí ó ní fanfa nú, òun ní pọ́lọ́run tó mọ̀ dá àtẹ̀yàn àtàlìjàn nú, kọ̀ dá wa wáyé ká wá ṣeré o. Ọlọ́run ò sì fi wálẹ̀ kọ́ máa wò wá ran ipé bí wọ́n bá dáyé n tó wọ ni ọmọ ṣe kálà. Òun lọ́jọ́ jẹ́ pé àyà kan pàtàkì nínú Al-Qur'an al-Karim. Ọlọ́run la mẹ́lẹ̀ ó jẹ́ ó yé wa bẹ́ẹ̀ ó fi ran Nabi Muhammad sallallahu alaihi wasallam. Olúwa ni: wa ma khalaqtul jinna wal insa illa liya'budu. Tá a pé kí ló dé tèmi déèyàn, tá a pé kí ló dé tí mo dálìjàn nú pé wọ́n máa bọ̀ wáyé, Olúwa ni fún di kan pàtàkì ni o. Òun ni bẹ́ẹ̀ bá dáyé, ẹ jẹ́rú èmi Ọlọ́run, ẹ̀sìn èmi Ọlọ́run, ká jẹ́rú sin Ọlọ́run. Ìtumọ̀ ẹ̀ ni pé bá a bá ti ń wo Ọlọ́run lẹ́ni tó tó tọ́tọ́ ká sìn, a gbọ́dọ̀ tún sí nǹkan mìíràn o.
ijeru olohun itun me nipo ijeru nkan mi ma ninu gbogbo nkan ijeru olohun ije lesin olohun ka tun jeru eyan ka tun je ni tin bogi ka bo ka je ni tin bo odo ni gbogbo eyi ta nri ta ngbo to kari awujo wa loni kan yen yan ni o kirun amasi be na begun ilu won ba de won jo gbe ni oro oyo ko na oro elomi di ba ti nwi elomi awon alfa ti o mu wona won da sara fun lo gbe si origun meta ilu yin tani o wa je malaika ni aba nabi olohun epo pupa atepo funfun gbogbo eleyi ni oko lawujo muslimi ame dakun elo mo o Oluwa ni temi ni e tori e wa ye oni ke wa sin mi isisin Olorun itun me nipo ni sin kan mi ma aisin Olorun ka tun ma salijanu aisin Olorun a tun ma sin de egbe yan ka te wa pe nti o to omo niyan bi odo bi igi bi oke Olorun ko ma sa sanu emi ateyin tori na dakun jama muslimi pupo nu ayal qur'an al karim on loluwa ti fi oro yi rin le fun wa pe ntemi ne wa se laye yato fun se teyin bera yin eni o si da yen eni oran yan bi kan ise ti e la ko je ise tolohun to tori e de mi to tori e dawo ohun ni ka wa yi wa sin ka si ma sin kan mi ma yato fun won olohun oba tori e lolohun tun fi so nu ayal qur'an al karim mi wi pe ya ayyuhan nas ya ayyuhan nas ibudu rabbakum olon la pe yin eyan esin olohun te mo pe ohun lo da yin ohun lo fe mi sin yin lorun ohun lo si le pe ke ku nigba to wu yin ati gba ti o wu yin kodo ohun lo da yin walladhina min qablikum gbogbo awon te n gbo ni atawon baba baba atawon iya iya to ti lo elomi ko da won olohun ta ni o sin yin na ni Oluwa ni be ba se be la alakum tattaqun boya yin wo bi beru Olorun yo bi sokan ni kokan yin inu aya mi Olorun ni wa ma umiru a po ma nabi adam la se kan illa li ya'budu Allaha mukhlisina lahu ddin ya to fun pe esin Olorun be ba wa sin Olorun mukhlisina lahu ddin o ne kan ni o esin amulu mala ko wori lodo Olorun o beyan ba fe jerusin olohun afi ko jerusin ti enikan oluwa ni mukhlisina lahuddin wa qada rabbuka alla ta'budu illa iyya inu aya mi oluwa ni dajo ni ofin ni ta se fo ma nabi adama e gbodo tun jo sin fun kankan mi ma aya fo oluwa ba allah koda kuma ta fi ma pataki ntolohun pataki e Oluwa ba ni gbogbo awon anabi Olorun eyi te ma gbo ni anabi Adam alayhi salatu wassalam anabi Nuhu anabi Ibrahim anabi Daud anabi Sulaiman to vidori anabi Muhammad sallallahu alayhi wasallam Olorun la tori nkan kan gbe won dide tayo pe won lo wi fara aye pe Olorun nikan ni esin wa laqad ba'athna fi kulli ummatin rasula Olorun ni gbogbo ojo ko si jo tolorun ran anabi Olorun si iyan ni pe ko si excuse if any kan in any generation of humankind wa laqad ba'athna fi kulli ummati oluwa ni gbogbo aliuma gbogbo nations on la ran nabi olohun pe o ji si awo olohun fun won o ise wo la ni won je ani ibudullah o ka ina ni o ejo sin fo olohun oba o wajitani bu tagut be ba ti won sin olohun gbogbo n tọ tako ẹjìnà si òun ni mo fi ní àmúlù má lẹ́sìn kò gbéyàn débì kan o béyàn bá fẹ́ jẹ́lẹ́sìn Olorun ọ̀tún gbọdọ̀ jẹ́lẹ́sìn èṣù bọ́ bá fẹ́ jẹ́lẹ́sìn Olorun ọ̀ gbọdọ̀ jẹ́lẹ́sìn ẹ̀dá ẹgbẹ́ rẹ kọ́dà ìsìn màláíkà kọ́dà ìjọsìn fún ànábì Olorun Olorun ọba nìkan òun là máa jọ́sìn fún eléyìí ní sẹ́tọ́ Olorun lòun fi ráwọn ànábì Olorun àwọn ànábì Olorun alayhimu salatu wassalam wọ́n sì jíṣẹ́ wọ́n jíṣẹ́ lọ́sàn-án lóru olúwa tún fi tíra ran wọn ń ṣẹ́ nígbà wọn ò sí mọ́ tíra wọn dà ń kàyé o abẹ́lọ́run subhanahu wa ta'ala
olomasa se mi ateyi leni ti o man tolorun to ni e to lohun tori e ni o waye tori gbogbo eni o ba wa nbi kan ti o man reason to hun fi wa nbe koni man tin se o gbogbo ma nabi adam ti o mo pe ntolorun fi ran waye ni ko hun wa sin lohun awon le ri tesin olohun o wuwo bi oke loju won one time ti e wo bolu eyi won ni ro loju ko ba wo film wakati mejo eyi won o ti kalaya ama wa masalasi wa kirun seju mewa gbawe losu kan laarin odun kan yo zakat 2.5% ninu 100% jo wo re eyun ni o ma wa wo bi oke ga a o se wa le to bayi wallahi gbogbo ntin ba neru ro no bayi o ma nto wa se yan yin o oda bi eni o wa nle iwe ti o ma course to hun read ni oda bi eni o lo ko se ni ti o ma ntin won ran pe ko won wa ko njo ni o to wa mo gbogbo ma nabi adam ti o ma nto hun wa se laye ko ti e ti bere irin ajo re be le yo ma bi ohun lo ka to wa pe yo ma bi oro won ja si olodum sa ja ma nta wa se laye o baba wa ma tan olodum ja le se ko olodum o si gba fun wa aqulu ma tasma'un wa astaghfirullah li wa lakum wa li sa'iril muslimin fastaghfiruhu innahu huwal ghafurur rahim. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على خير الأنبياء وإمام المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد عباد الله إن عبادة الله عز وجل وسام للعز وتاج الشرف وأعلى مقام يبلغه الإنسان في تحقيق ما من أجله خلق ووجد في الأساس ولذلك جاء وصف نبينا محمد صلى الله عليه وسلم بالعبودية في أعلى مقاماته وفي أكمل أحواله يقول الله سبحانه وتعالى سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى لنريه بعض آياتنا إنه هو السميع البصير أدوكا فولو وباواليه كسي أترى لكم كيولون atanuri atori ajenjetare koma bao gawa asiwaju wa annabwa Muhammad sallallahu alayhi wa sallam kokari gbogbo awon ara ali annabi awon sahaba annabwa Muhammad ati gbogbo nje mantalila na annabi na ti o bidi jo al kiyama olo masa jawa no ma benu wa eyan ma ya mi erusin olohun oro nipa kasin lohun to pe ntori e gan pa to lohun tori e demi ati wo beyan ba sin olohun oba lona teyan gba sin ade ni bi gba teyan joba ni oye nla nla ni tolohun fe ni oba wu on le fi ri pe njo tolohun oroyan annabwa Muhammad sallallahu alaihi wasallam ni bi ti annabi nbi to ga ju tolohun se fun tolohun o se fe da mi ko da nu awon annabi olohun on ni jo tolohun pe annabi wa koku latori ile ko wa ba hun ni sama tan pe ni al isra wal mi'raj ngba to lohun o describe annabi ni ru position to ga to bayi ko sin te qualify re ju pe abdana eru awo olohun ase ke yan je ru olohun ese nkan keke olohun ma sa se mi ateyin le ru olohun ani bi to ga ju in to lohun se fa annabi ti o se fe lo mi ma ese to pe njo ti o describe re ni ru position bayi subhanallazi asra bi abdihi olohun pa nabi le ru olohun lati fi hen mi re pe ba wa tin wo esin olohun bi gba ti o to nkan bi gba ti o ja mo nkan yi nkan la ni lodo olohun ani ntori e olohun bi le mi ati wo waye tori na dakun jama muslimi odowo wa
ẹ̀sìn ọlọ́run ẹ̀sìn ń ta fọwọ́ kékeré mú ẹ̀sìn ọlọ́run ẹ̀sìn ta ṣe pé ńgbà tí mo bá ráyè ọ̀pọ̀lọpọ̀ lónìí ńgbà ọba ráyè níbi ọba ti ẹ̀sìn ọlọ́run ẹ̀sìn ọlọ́run ò sínú main agenda rẹ̀ rí láyé bí ọba kírun ó dì gbà ọba ráyè bí ọba náwó sójú ọ̀nà tọ́lọ́run èyí tí ọba nídìí ní ọ̀nà gbogbo ohun tí ọba ṣe kò sínú main agenda tiẹ̀ ntọ́ bá sẹ́kù ntá nídìí àbí gbà tá a ráyè ní sin lọ́hùn irú ẹni báyìí ọmọ ntọ́lọ́run lòun ọwá ṣe láyé o ẹ̀sìn ọlọ́run òun là kórí owó ọmọ anábì ádámà tọ́ bá mọ̀ bẹ́ẹ̀ lẹ́yìn tọ́ bá sin lọ́hùn ọba tán ni o tó ráyè nǹkan míì àmẹ́rí bí o ti dà lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ lónìí ẹ̀sìn ọlọ́run ní ọgbẹ́yìn ní ọgbẹ́yìn nínú gbogbo ohun tóun gbé ṣe láyé rẹ̀ ẹni ọba wa nu ropò báyìí ó léwu fún o ó léwu fún o primary reason tọ́lọ́run fi ní ọ wà láyé òun ni wọ́n wá tò sí number last òun ló ṣe pé ńgbà ọba wa ráyè òun ni ó fi wá di pé bẹ́lòmíì bá fẹ́ kírun yọmọ sáré kì ni ó ti fi gbogbo àsìkò rẹ̀ ráre sí nǹkan míì gbogbo ohun tọ́lọ́run ọ̀bẹ kódò ó lòmíì síbi ẹ̀sẹ̀ yóò jókòó yóò máa rojọ́ ọgbọ̀ngbà àwọn pèrun yóò jókòó yóò máa rojọ́ kọ́dà wọ́n gbé kọ́ mọ́ kútúbà jimá la wà yìí ẹlòmíì ń bẹ́ ibi tí ń ṣẹ̀ṣẹ̀ ń wẹ̀wù lọ́wọ́ nísìn pé ṣé mọ́mù ti gun mí ń bà rí ẹ dákun ẹja mọ ń tà ń ṣe gbogbo ohun tọ́lọ́run sì ní àfi sìn ún wàlá nǹkan díẹ̀ ni nínú tó fún wa pé àfi sinra wa ọlọ́run kọ́ mọ́sá àyàwá ya ṣetán kó jẹ́ àmọ́ ntọ́lọ́run torí ẹ̀ ní a wáyé òun lè sin ọlọ́run o kìí ṣe ń tà tò sẹ́yìn ẹ̀sìn ọlọ́run ẹ̀ ṣe ń tà pé ńgbà mọ́ bá ráyè ẹ̀sìn ọlọ́run ẹ̀ ṣe pé ntọ́ bá sẹ́kù òun gan là kò rí owó bàbá wa fẹ́ sin lọ́run lọ́nà tọ́lọ́run ọba fẹ́ káyàgò fún ṣetán torí pé nínú gbogbo ọ̀nà tó máa nábì ádámù ó fi soríire àṣetán ni ọmọ wọ́nà tí ó fi ba nǹkan nìjẹ́ mọ́ lọ́wọ́ kódò ó fi mọ́ bíi ìbáàdà náà púpọ̀ nu ẹni tí ń tún sin lọ́hùn náà wọn ò fi èsì ń tà ń wí yìí bí ẹni tí ń pọnmi sínú agbọ̀n ni bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣe àwọn nǹkan tí ọmọ ba ìbáàdà rẹ̀ jẹ́ bígbà tí ò ṣe ni lápèjúwe ẹlòmíì ọ̀mọ̀túnmọ́ kí là ń pè lẹ́sìn ọlọ́run gan dòní ẹ̀sìn ọlọ́run ọ̀hún ni alimami ibn taymiyyah rahimahullah ni wọ́n define ni wọ́n describe fún wa in the following way ibn taymiyyah ni al-ubudiyya ismun jami'un li kulli ma yuhibbuhu allah wa yarda min al-aqwali wal a'mali adh-dhahirati minha wal batina sheikh al-islam ibn taymiyyah rahimahullah oni bi an ba bi o pe bo la ti sin lohun ki la fi sin lohun kini je sin olohun olohun ni o wa se laye ibn taymiyyah ni gbogbo nti olohun feran gbogbo n to dun mo olohun ohun la fi sin lohun ibn taymiyyah ni o le joro siso o le je n ta fara se kodo o le je n to fowo re se qala ibn taymiyyah rahimahullah adh-dhahira minha wal batina kódà ń ta ń pè lẹ́sìn ọlọ́run yìí n tó ṣe táwọn èèyàn ò rí ọ ń bẹ ńbẹ èyí tó ṣe tẹ́nìkan ò ní mọ̀ ń bẹ ńbẹ ọlọ́run tó ṣe é fún ti mà eléyìí ni definition ti ń jẹ́ ìbáàdà bọ́ ọ bá mọ̀ ọ́ kí là á fi sin lọ́hùn kí ni tọ́ ma fi wọ̀n lè má yuḥibbuhu llāhu wa yarḍā n tí mo fẹ́ ṣe yìí ǹjọ́ ọlọ́run nífẹ̀ẹ́ sí n tí mo fẹ́ ṣe yìí ǹjọ́ dùn mọ́ ọlọ́run kéèyàn ó ṣe bẹ́ẹ̀ n tí ń jẹ́sìn ọlọ́run nù àtẹ̀yìntọ́ fẹ́nu rẹ sìn àtẹ̀yìntọ́ fara rẹ ṣe kódà àwọn àlùfáà ni minal ibadati ma huwa qalbiyyun àwọn ẹ̀sìn ọlọ́run kan bẹ ẹ̀sìn là á fi sìn jẹ́rò rí ọ dáa bí ọba ń ronú pa ọlọ́run àbí ń ronú pa ẹ̀dá ọlọ́run gbogbo àwọn ń ta bá mọ̀ pọ́ ọlọ́run ọba fẹ́ ó dùn mọ́ ọlọ́run ọ̀rọ̀ ni ìṣesí ni ìwùwà ni kódà ìnáwó kódà ìnára gbogbo ń ta fi sìn ọlọ́run ọba ni àmọ́ o ẹnu tí ọmọ jẹ́ yardstick tó fi wọ́n òun ni pé ṣe nu ntọ́lọ́hún fẹ́ ni ẹ̀dákun bò lèmi rẹ ti fẹ́ mọ ntọ́lọ́hún fẹ́ torí ẹ̀ ló fi rán anábì sí wa sallallahu alayhi wa sallam kò sí làákàyọ ọmọ nìyẹn kan tó lè mọ ntọ́lọ́hún ọba fẹ́ láì sáwọn anábì ọlọ́hún ìdí nu tó fi necessary kọ́lọ́hún ọmọ gbá anábì kọ̀ọ̀kan dìde níjọ kọ̀ọ̀kan
so fun won pe n temi olohun fe ni so fun won pe ite mi o fe ni gbogbo en tin ba n fi ogbin ri sin lohun yo sa si se topo eyi tolohun o fe ni o ma fi sin yo ro po lohun fe yo si pa n tolohun fe ti popolopo ti pa n tolohun fe ti loni won se ite o fe koda n bi oro esin yi tori na edakun akoko nona ti se to ni fi le ba esin je ma yan lowo o ni ka ma sin lohun pelu nji o fi ran wa nabi olohun alayhi salatu wa salam erinu awon ona ta fi jina si shaytan annabi muhammad sallallahu alayhi wa sallam loju aye annabi netan to leri to la kole won awon kan won lo awon rin se bi musical instrument awon ti won fi darin lori sirisi eyi ti won lo njohun ati bi o develop de loni bakan na gbogbo e lodo olohun won la abubakar siddiq wa ri ta won ma kan daru orin bayi ke la won se nlo ti won fi nda ngba na boya won patewo si boya won ni kini kan ti won lupo bi sekere ko le ju baun na lo ngba na sibe won la abubakar nso njo na pe amazamiru shaytan fi baiti rasulillah irin se shaytani leyin gbe wale annabi olohun ko jora won a shaytan aduwullah muhammadun rasulullah a shaytanu ni ota olohun lohun annabi wa muhammad sallallahu alaihi wasallam ni ayan fi olohun iranse olohun lohun e se wa mu nkan ota olohun wale ore olohun nta abubakar wi njo nanu gbogbo awon ta wa wi lo di nta awon elomi la nfin sin lohun loni bi won ba wa sin lohun afi won o ko lu ta koda awon eyan ta jita fi sin lohun nisin koda awon eyan fi piano sin lohun gbogbo oru eleyi ninu awon ona shaytan to tako ilana to lohun bi ran awon annabi olohun ni o ijo ati lu ti je nibi afe sadikiri ijo atorin ti je nibi afe sin lohun gbogbo ona ti shaytan ni nfi han ma annabi adam yi ko ma ba jere bada ni o eja sa fun o eja jina si o ani won wi loju aya annabi pe rin sesu legbe wale olohun egbe wale o ji si olohun e se ta wa tun mu awon rin si osu rin sesu yi ti shaytan ni o si tun pa loju da fun wa pe mi an ba fe sin lohun je odoba abi ko walu mi an ba fe sin lohun je odoba abi ko kijo mele inna lillahi wa inna ilayhi raji'un edakun eja fiesi ilane sulele yo ke se ta annabi muhammad sallallahu alaihi wasallam erinu awon alana te su fi ba ibada je mo ma annabi adam lowo innal ibadata la tanqati'u illa bil maut gbogbo nta ba pe lesin olohun ko si nti stop we afi ku olohun lo wi be olohun pa annabi wa muhammad sallallahu alaihi wasallam la se pe wa'bud rabbaka hatta ya'tiyakal yaqin wa'bud rabbaka wa nabi ma se bada ma sin lohun hatta ya'tiyakal yaqin tin to daju ti o si ye meje nbe ni ta npe ni ku titi ti o fi de practically ko se nto gba ibada le lo wa nabi afi ku sallallahu alaihi wasallam ko da bo ba re annabi ati ke lori minbari annabi ore annabi de bi pe sallallahu alaihi wasallam annabi ndaku won bomi si loju ndide ogbopa si ko run to sibe na annabi didi olo kirun lori are ku sallallahu alaihi wasallam ibnu umar ibn al-khattab awon aroli da da fa annabi muhammad sallallahu alaihi wasallam won gun umar lo be lori irun sibe na ko firun le radiyallahu ta'ala an inu adawo to bo ma annabi adama loni òun ní kẹ́nìkan jẹun yóò tán kọ́ mọ pé ibi ẹ̀yin bá dé yìí bẹ́ẹ̀ bá lè kírun mọ́ kò nídìí mọ́ wọ́n ti dá fatiwa abẹ́lómi ọ̀ba lè gbà wẹ̀ mọ́ wọ́n dá fatiwa bí inna lillahi wa inna ilayhi raji'un kí ló dé ti ṣètọ́ ni ń fọ́ ọmọnìyàn lójú báyìí kí ló dé ti ń gba làákàyè ọmọ èèyàn torí béèrè tó yẹ kọ́ wá sọ́kàn èèyàn ni pé ẹ dákun gbẹ̀yìn lẹ gbérun mi wọ́n gbé àlùwà láfẹ́ lomi pé mọ ilẹ̀ sàlùwà lámọ́ mọ kí báwọn náà a gbé ìwọ bá bira rẹ pé ta ni wọ́n gbérú ẹ̀rí fún lójú ẹni ọlọ́run fẹ̀sìn rán sallallahu alaihi wasallam
Abu Bakri lo jade sa nabi la nabi fun pe ma kirun mo ni abi Umar ni abi Uthman ni e ja sin mi an tan re ni won le ni ti won tan ti e tun san eni tin tan re lo buruju gbogbo eni ti o jeun yo tan tin po un gbe esin fe nikan otako alquran alkarim otako practical life of the prophet sallallahu alaihi wasallam oluwa pa nabi la se pe o ma sin lohun ni o nti o gba esin lowo re oni bo ba mi loke to mi lo le ma ati kilo fun ra wa lori membari pe koda won admit yan so spiritu ke se excuse yin won ni kirun o bo la ti kirun lo bere be yan ba wa lori are tori pa si olohun ni wa abud rabbaka hatta yatiyaka liyatu eda kun gbogbo ran ran won oro gbogbo nti o pe ni be ba le kirun mo be ba le gbawe mo koda be ba le yo zakama iwo na fi la kai re lele eni tin wi fun oyi leyin to le legberun odun ta nabi ti ji si olohun ni won to bi saye bo won ti sin olohun kun won to bi ohun ti o ma so fun won pe won ma kirun mo abi won ma salu ala mo gbogbo awon eleyi madakhilu shaytan awon na isu ni o Olorun ko ya wa ya isu ka wa na o si yara wa ya eri nu nti shaytan ni fi ko mo mo eyan nipa ibada isin lohun tolohun lohun ni nitori e lohun e da wa oni pe lo mo nu sharia tolohun to fi ran nabu muhammad sallallahu alaihi wasallam anna al ibadat al badaniyya la niyabata fiha lil hayy gbogbo awon ran ibada to pe ara lohun fi afi se won e be nikan se baba wa laye o ai ba yan kirun o tin me loke tin me lole koda ai ba yan gbawe lopin igba tin ma nbe lelemi tin se mi gbogbo awon ibada tolorun fe ko fara re se won e delegate re fun yan ai fin ran me ni pelu gbogbo ran ran ta n gbo loni won wa ba fa afa da won lawe bia mo ni osa oda awi fun kan na awon ma ki ko ba yin gba e da kun e ja beru olohun gbogbo oloko afa tin pe re la afa e beru olohun eran ti ijo te du ohun waju olohun rojo gbogbo nte gbaye se annabi muhammad sallallahu alaihi wasallam ni olohun fe si ran ko be nikan kirun ri ko be nikan gbawe tin jele mi tin mi oke tin mi le ko da won be lomi yan na fi la loru loni won ka bili won ni ye bayi ni ona yin inna lillahi wa inna ilayhi rajiun e ja beru olohun eran ti pejo kan be ti gbangbo dekun ti kedere obe wo gbogbo yi teyan se npamo ati yi tin se ngbangba gbogbo e ni la siri otu njo na o si se si ro se to se tori na gbogbo eni ti won tan ati eni tin tan re lo mo pe nu sharia tolohun fi ran nabu muhammad sallallahu alaihi wasallam gbogbo esin tolohun ni ofara se lopin igba temi ba nbe lara re ni kin ba yan se eri na na ti se toni to le fi ko ba yan pe esin o na liftida'u fi dinillahi azza wa jalla o ni ka kan sun ka ji ka hun kan na ibada ai hun ibada ai hun esin olohun esin olohun ni nti rulu ma wa latodo e pe bayi mo fe esin annabi muhammad sallallahu alaihi wasallam annabi ni addu'a huwa al'ibada ninu ona teyan fi sin lohun anabi ladua je kan pataki nbe ba ti le hun irun jama muslimi ni kan gbodo ma manufacture adua opolopo ni kan joko loni ni ndawon eyan na fila ti ora ko le re nbi kan won ndawon eyan lawe ti osa ko le re nbi kan won describe wo ba won eyan o ti ke so lohun ti won be lohun won ti won ba pa anabi se be aba anabi pa se be ko do fi ma e lo se la ilaha illallah 1 million kini yi opa la ilaha illallah olopa la fun yin be ba fa lori 500,000 gbogbo eleye da kun e ja beru olohun esin olohun e se nte yan ma hun lori abi kara ko le re leni ta todo eni olohun fi ran o on la nabu muhammad sallallahu alaihi wasallam tori na e da kun e ja ran ti pe nto olohun ni a wa se laye ta gbodo mu ni pataki ibadatullahi azza wa jalla
baba wa meleyi gbogbo nti o wa ni je bada wa o ni lada ti o ni je owo bi o ye ko wo lo sun wa lodo olohun e ja jina si o lara awon le ti mo ka die fun yin olohun mo sa ya wa ya shaitan ko ya wa ya fe nu tori pe nun to olohun je o ye wa ni pe okan le yan fo owo mu nbe inu ko jeru sin olohun abi ko jeru sin shaitan inu ko ma te lase to olohun abi ko pe fe nu re lo olohun re afara'aita man ittakhadha ilahu hawa olon ninu awon eyan ninu awon ma nabi adama ife enu lo olohun elomi olon ko ma se mi ateyin be gbogbo eni tin gbo po olon wi bayi anabi wi bayi tin tun wa ngbo ta won kan po wi bayi ti o ma fi won wo pe so olon wi sa nabi wi o so fe enu re do olon nu olon nin po nu ma nabi adama ife enu wa lo olon won o ko sisi bi ti fe nu ti yan lo ayafi nu na jahannama olo masa so mi atayin be allahumma ansur man nasara hadha ad-din wa khdhul allahumma man khadhala al-islam wal muslimin allahumma shfi mardana wa marda al muslimin wa ighfir li mawtana wa mawta al muslimin alladhina shahidu laka bil wahdaniyya wa li nabiyyika bir risalati wa matu ala dhalik اللهم انصر إخواننا المضطهدين المغلوبين على أمرهم المظلومين في كل مكان إنك على نصرهم لقدير اللهم عليك بأعداء الإسلام والمسلمين في كل مكان اللهم عليك بأعداء الإسلام والمسلمين في كل مكان اللهم انصر الدعاة إلى كتابك وسنة نبيك محمد صلى الله عليه وسلم في كل مكان اللهم انصرهم على أعدائهم الظاهرين منهم والباطنين إنك على نصرهم لقدير وصل اللهم وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين